tó tún máa jẹ́ sọ fún bó ṣe lórí ìrìn àjò ọdún kan sọ fún bó ṣe ọba tó mú ọ parí oṣù yìí ó dẹ̀mí lójú pé o máa rí ìpẹ̀yìn oṣù yìí máa sọ fún bó ṣe máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀ máa sọ fún bó ṣe gbogbo ọ̀nà ni kò fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ọba tí ò gba ojú lọ́wọ́ rẹ̀ ọba tí ò jẹ́ kí ènìyàn kó bèrè tó bo ni ọlọ́run rẹ̀ wà máa yìn ín bójú oríire olè sí ìyẹn mo fẹ́ kó mọ rírì ọlọ́run mo fẹ́ kó mọ rírì rẹ̀ mo fẹ́ kó mọ bó ṣe tó nínú ayé rẹ̀ ó tóbi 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 ayé ọgbà máa sọ fún bó ṣe ogun ó jáde nílé kò wọlé ọba tí ò jẹ́ fún mi jẹ́ ìpín rẹ̀ máa sọ fún bó ṣe ìrìn àjò tí ẹlòmíràn rìn tó ń padà kú wá ìrìn àjò yẹn èèfù èèfù lójijì máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ àsọkòkòṣe jésù kristì agbára wa nípa ẹ̀rẹ́ kásáyé lọ sọ fún ọlọ́run olúwa mo ti wá síwájú rẹ̀ lónìí olúwa má dẹ̀ lọ lọ́wọ́ fún ẹ̀wọ̀n kò ṣe wọ́n pè ènìyàn ló wá síwájú ọlọ́run tó rírẹ àti ayọ̀ rẹ̀ ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn tá a wà níbí yìí lónìí ó ní ohun tó ọlọ́run fẹ́ ṣe nínú ayé mi láti rẹ̀ ibi rẹ̀ lọ́ṣẹ́ sọ pé wá sí ọ̀dọ̀ mi ó ní gbogbo ẹ̀ tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wo lórí ó lè àsìn fún yín ní ìsinmi èmi gbàgbọ́ pé lónìí a ó gba ìsinmi ààrùn ó yá sá dúpẹ́ ní ọwọ́ ọlọ́run lẹ́kọ̀ọ́ sí sọ fún olúwo ṣé o ọlọ́run ṣe ń wo oníkàwá sí ọ̀dọ̀ rẹ mo ti dé síwájú rẹ lónìí eré àti ayọ̀ tó tọ́ sí mi àti ìdílé mi ó yá fi lé mi lọ́wọ́ sọ́dọ̀ àdúrà mo ti wá bá a pàdé lónìí má jẹ́ ń lọ lásán má jẹ́ ń lọ lọ́wọ́ òfin ó ní ẹ wá sọ́dọ̀ mi ẹni tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wọlé lórí ó ní ẹ ó sì fún yín ní ìsinmi mo ti wá bá a pàdé lónìí ìsinmi ayérayé ọlọ́run fi fún mi ọlọ́run fi àánú bí ayé mi wò nínú ìpàdé yìí má jẹ lọ láláì rere àti ayọ̀ gbà àwọn kan wà nílé tí wọ́n ń sùn ṣùgbọ́n mo fi ilé àti ọ̀nà lẹ̀ mo wọ funfun wá sí lónìí olúwa ire tó tọ́ sí mi nínú ìpàdé òní olúwa jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fún mi.